Bí ọdún bá ti bá ní láyé, Elédùmarè ló yẹ ká fọpẹ́ fún. Ká dúpẹ́ lọ́wọ́ ọba tó dání, ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Yéwándé mo bá dúpẹ́ o, lékún lọ́jọ́ orí lónìí o, mo bá dúpẹ́ o. Àní bí ọdún bá ti bá ní láyé o, àní bí ọdún bá ti bá ní láyé, Elédùmarè ló yẹ ká fọpẹ́ fún. Ká dúpẹ́ lọ́wọ́ ọba tó dání, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Elédùmarè ó mọ ọ̀sẹ̀ wọn o, Elédùmarè ó mọ ọ̀sẹ̀ wọn. Mẹ́bí ọ̀pọ̀ ló dájọ́ o, tọ́jọ́ ò bá wọn láyé. Àlọ́pọ̀ ló dájọ́ o, tọ́jọ́ ò bá wọn láyé. Àdùnní adé ò lékún lọ́jọ́ orí lónìí o. Ló lékún lọ́jọ́ orí lónìí o. Òjì àpàdùn ń gbé, ló gbẹ̀sẹ̀ ẹsẹ̀ ẹ̀dùn ń gbé. Mẹ́bàánú Olúwa ni, níbùkún Elédùmarè ni. Mẹ́bàánú Olúwa ni, níbùkún Elédùmarè ni. Tani mo ń porí rẹ̀ ẹni re. Àní tani mo ń porí rẹ̀ ẹni re. Mi bá pàṣẹ Poshwendi connection ni. Alápàṣẹ Poshwendi connection ni. Ẹni yìí ni ẹni àpọ́nlé o. Nídẹ̀ẹ́ni tẹ́lá àṣẹ Èdùà o. Màmá kò fowó rọ́lá, màmá Gbémisọ́lá, màmá Fàrídà mi. Ó ti sọdún èyí náà o. Àló ti sọdún èyí náà o. Ó ní fọdún èyí ṣàṣemọ́lá àṣẹ Èdùà o. Nítorí gbọ́gbọ́gbọ́ lọ́wọ́ yọ jórí o, lọ́wọ́ yọ jórí o. Àdùnní adé gbọ́gbọ́gbọ́ ló mọ̀ yọ. Mo ń pè gbọ́gbọ́gbọ́ ló mọ̀ yọ. Àlọ́dọọdún la ń rórógbó, ọdọọdún la ń ra òòṣà, ọdọọdún la ń rọ́mọ òbí látẹ̀. Yéwándé ó ti sọdún èyí náà o, ní fọdún èyí ṣàṣemọ́. Àní Yéwándé ó ti sọdún èyí náà o, ní fọdún èyí ṣàṣemọ́. Wá jẹ́ ń sáré délé bàbá tó bí ọlọ́mọ gangan. Àní jẹ́ ń sáré délé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Yéwándé mẹ́bí wọ́n lọ́mọ wọn nílùú Èkó. Àní wọ́n lọ́mọ wọn nílùú Èkó. Èkó Akéde ìlú ọgbọ́n. Èkó Arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ nílùú àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Èkó Arọ ṣẹ̀ṣẹ̀ májà nílùú àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Àdùnní adé ìwọ lọmọ àfínjú tó wọ̀jà tó rìn gbẹ̀ǹdẹ́kẹ́. Àní ìwọ lọmọ àfínjú tó wọ̀jà tó rìn gbẹ̀ǹdẹ́kẹ́. Ọ̀bùn tó wọ̀jà ó pa ṣíọ̀ṣíọ̀. Àlọ́bùn tó wọ̀jà ó pa ṣíọ̀ṣíọ̀. Ó sàmọ́ ní ẹsẹ̀ ẹ mọ́ sọmọ Kúdèrè nílùú àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Àlọ́ sàmọ́ ní ẹsẹ̀ ẹ mọ́ sọmọ Kúdèrè nílùú àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Nítorí Kúdèrè ní gbòdìdì orí lọ́wọ́ ẹ̀ ní o. Àní Kúdèrè ní gbòdìdì orí lọ́wọ́ ẹ̀ ní o. Nílùú àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Oya ẹ̀yọ̀ o, ayé lè ẹ̀yọ̀ o, ẹ̀yọ̀ o, ayé lè ẹ̀yọ̀ o. Ẹ̀yọ̀ bàbá tẹ̀yìn tí ń fi góòlù ṣeré, ẹ̀yin oníṣòwò oníbòde òdìlé. Ẹ̀yọ̀ o, ayé lè ẹ̀yọ̀ o. Aládùnní adé ìwọ ni mò ń kí o, níwọ ni mò ń gbé o. Alẹ́ yóò bàbá tẹ̀yìn, ẹ̀yin oníṣòwò oníbòde òdìlé. Ẹ̀yọ̀ o, ayé lè ẹ̀yọ̀ o. Ẹ̀yọ̀ bàbá tẹ̀yìn tí ń fi góòlù ṣeré, ẹlẹ́yin oníṣòwò oníbòde òdìlé. Ẹ̀yọ̀ o, ayé lè ẹ̀yọ̀ o. Ẹ̀yọ̀ o, ayé lè ẹ̀yọ̀ o. Yéwándé alẹ́yin
ní sanwó oníbòde òdìlé apàṣẹ Poshwendy collection o wọ́n pé bí ẹgbẹ́ rẹ bá ti náwó àní bí ẹgbẹ́ rẹ bá ti náwó ní báwọn nájú bẹ̀rẹ̀ àṣẹ Èdùà o nítorí gbọgbọgbọ lọ́wọ́ ń yọjú orí o Àdùnní Adé gbọgbọgbọ ló mọ̀ yọ àní gbọgbọgbọ lọ́wọ́ ń yọjú orí o Yéwándé gbọgbọgbọ ló mọ̀ yọ àní níre lójú owó rí o níre lójú owó rí Yéwándé níre lójú rẹ ọmọ rí alọ́tún ọ̀tún lọ́jọ́ yọ ọ̀tún ọ̀tún lòrùn wọ̀ ọ̀tún ọ̀tún ló mọ̀ yọ alọ́tún ọ̀tún lọ́jọ́ yọ ọ̀tún ọ̀tún lòrùn wọ̀ ọ̀tún ọ̀tún ló mọ̀ yọ Yéwándé ó sọdún èyí náà ó sọdún èyí náà o ẹni pé ó mọ̀ ṣe onítọ̀hún oníkágun ó sọdún èyí náà wá tún ṣe mí sí o ẹni pé ó mọ̀ ṣe onítọ̀hún oníkágun. Happy birthday to you apàṣẹ Poshwendy collection o àwọn eléyìí pàlẹ́ tí wọ́n wúwo lọ́wọ́ o wọ́n wúwo lọ́wọ́ o happy birthday to you apàṣẹ Poshwendy collection o happy birthday to you Àdùnní Adé happy birthday to you màmá kò fowórálá màmá Gbémisọ́lá màmá Farida mi happy birthday to you o. Àgbẹ̀kẹ́ akéwì lèmi ń jẹ́ alágbèékẹ́ akéwì lèmi ń jẹ́ o.